Oye, lo que
Wasiu, ọmọ sọ̀rọ̀ nígbà. Chief of Staff, Lagos State, Ayinde, Ayinde ní Táyọ̀ pé Akíndélé, bàbá ọkọ òṣìkò òkè Ayinde. Porque é culpa de eu e o outro. Ayinde uma que mais eu. Olha o outro. Quando o babá de Deus nossa olho. Gbogbo di Friday nílùú Àbújá Ayinde ọlọ́pàá àbájọ́rọ́ Chief of Staff Lagos State ọlọ́wọ́ tó Sanwó-Olú àwọn tèmi akẹ́kọ̀ọ́ olóyè mi ọmọ nípa síwájú àkànbí olóòtú. Lagos State. Àgbàlagbà oyè, wọ́n ní ẹ̀yọ́ sọ̀tọ̀ lọ́dún ẹ̀ka bí nígbà ẹ̀kẹ́ wa lórí pàtì ní Lagos State. Àwọn tèmi ọmọ bọ́ làwọn àrẹ́bà fi yọ̀ ọ̀pọ̀ ìjọba. Ẹ̀kọ́ ìdúrótì. Kábíyèsí ló ní ìgbà ìgbà ọmọ akẹ́kọ̀ọ́ amújá aṣáájú rájí onígbà ẹ̀kọ́ ló kí gbogbo wa. In absentia. Pàtàkì kan o, ojú nǹkan ló léwájú. Agbẹjọ́ wà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, òun ní lọ́wọ́ asálẹ̀. Deputy Governor Lagos State, Ọbáfẹ́mi Hamzat, Muhammadu Kwalili, Ìṣọ̀run Gbèmí ọmọbọ làwọn àrẹ́bà fi ọ̀pọ̀. Recognize Honorable Commissioner Chieftaincy Lagos State Local Government Affairs ọmọ bíi Káyọ̀dé bí Robert àwọn tèmi ọmọ bá làwọn àrẹ́bà fi ọ̀pọ̀ gbogbo wa lájọ́ ọmọ ọba síwájú President àkànbí olóòtú. Ṣọlá ọmọ kíwá recognize presence ẹ̀yin representative ìjọba ẹ̀wà bí distinguished senator Alájà Ìdíyàtì Adéwọlé Olúrọ́kí senator West Senatorial District, former Deputy Governor of Lagos State, for being a quick roti, the authority. Gbogbo lábẹ́ tó ń bẹ ní Ìkàlẹ̀, gbogbo yìí mọ kí ẹ quick roti. Kábíyèsí òbí rù mí, ọmọdún Wasiu,
Ọmọkọ́lá ọmọláwà ìdààmú ìyọ̀yà. Kábíyèsí èlé ìṣèjọba Adémọ́lá. Ikúṣẹ́ ìkàyé èlé ìkúṣẹ́ òkè. Kábíyèsí ọjọ́rọ́. Ìbòdúdú ní kàkíkan ọmọ ọkọ̀mọ̀kọ́kọ́ tẹ̀lé díẹ̀. Ọba àtùpàtàì àrọ́bìnrin. Dangote gbogbo ọmọ ilé ìgbọ̀nsẹ̀. Kábíyèsí ọjọ́rọ́ olówó ìbò. What would you want to what a surprise present? Babani Alaja Tilepe. Now there's the time I will be on my myself. All of that you what a surprise present? I don't know who is here. Hallelujah. Baba Bade. Ṣẹ́rí ọlọ́fin o, gbogbo yín ẹ̀kọ́ àdúrótì, ọmọ àgbàfọ́ ọ̀tọ̀ yìí o. Ọba Ahmed Adékúnlé. Oyelu de Makama. Ẹ̀kọ́ súnmọ́ kíákíá o. Ìkẹta lórí àlẹ́fà. Olóhùn tó ń kúta. Ẹkú àdúrótì jàpọ̀ ọ̀tọ̀ ìjì. Ọba Àdìsá máa rú fún mi. Adékúnlé ọjọ́ ọ̀la. Ọjọ́ Mọ̀rúfù léjìgbò. Àgbàlagbà oyè. Mo kì í ní ẹ̀kọ́ àdúrótì. Ìyàwó ọ̀tọ̀ ní ti o. Ọba àgbẹ̀. Àdùnmọ́ àdé òwe ló pé làpá. Ẹlẹ́gbẹ́dá. Kábíyèsí òkú ọ̀tọ̀. Ẹlẹ́gbẹ́dá ayé ti ní ìṣòro. Ọba Olúṣẹ́gun Adéyẹ ní Àjàsá òfìṣẹ́ o onígbòǹgbò. Ọba kí Olúṣẹ́gun Adéyẹ orí omi oyè.